agbara ina olorun to mu apere ati ami agba kuro oya ko wonu ara re amen. Happy glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o. Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa soruko Oluwa ileso agbara ni olododo sawo be se loye oye eja tun ka lo eja lo ni iriri imolaro wa agbara la Olodumare awon ranse Olorun alaye ti wa nle lati bo wa pelu oro Olorun pelu adura pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise tiyin ni ke ti ni igbagbo tun muna doko to gina denu be se wo wa 10:30 sile lati bo wa loruko Jesu oro yin ma dayo eyin gangan le ri kan je ti Olorun alaafia ti o wa pelu gbogbo eniyan to n gbohun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti aye re ma fun amen aye re ma fun amen o ma dara fun o amen o kun eru lara re o ya ja amen o kun eru ira o ya ja amen o ma deju ogo re amen o ma deju ola re amen oro re o dayo amen wa de se bi oba amen Jesu Oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of the Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan. Ìpínlẹ̀ Èkìtì ti ṣetán láti gbàlejò Olúwa Apostle Doctor SMO Mustafa JP pé o Èkìtì for Christ 2021 Open Air Crusade ó ti yá o. Ó ti yá Èkìtì kété ẹtúyáyé jáde ẹ máa bọ̀ wá pàdé ìrúnṣẹ́ Ọlọ́run àlàyé. Omimi tó mi gbogbo àgbáyé títí fún sẹ́mi àti iṣẹ́ ìyanu ńláńlá. Wòlíì tí náà mímí máa ń jò yìí nínú ẹ̀. Apostle Doctor SMO Mustafa bàbá sebi oba Èkìtì for Christ Open Air Crusade o ma bẹrẹ lọjọ Monday July 19 titi wọ Friday July 23 ọdun yìí ní Èkìtì Parapọ̀ Pavilion o wa lọ́nà New Yiyin Road lẹgbẹ́ Central Bank Adó Èkìtì aago mẹ́rin ìrọ̀lẹ́ ní sọ́jí alágbára ńlá yìí o ma wáyé lójoojúmọ́ ma gbé ọ̀rọ̀ ayé ẹ̀tọ́ Jésù oníṣẹ́ ìyanu bọ̀ arúgbó ọjọ́ ti ṣe tán láti dánù àdúrà rẹ àkórí ìsọjí yìí ní Define F ìrànlọ́wọ́ látòkè wá lórúkọ Jésù ó ti di dandan kí wọn náà ṣe bí ọba lọ́dún yìí ní gbogbo àdáwọlé rẹ gbà bẹ́ẹ̀. Ọlọ́run alágbára tí ó yí padà mọ́ gbàdúrà gbogbo ẹni bá ń gbọ́ mi èmi ò mọ okùn ogun tó tojú oorun wá sínú ayé rẹ àmọ́ lónìí ogun ọ̀run jádàlú ìwọ́ dòmìnira Jésù Olúwa wa ẹ káàbọ̀ sí abala àlá brọjídé bá mi wọ̀dọ́ yín aláwo ló wà ń bẹ́ẹ̀. Àpọ́sù ẹsẹ̀ ìndéèzè ọba àwọn ọba lọkùnrin ìpariwo jájú ayé o ẹ ní kí ló ṣe é. Kí ló ṣe é. Mọ́tò tó wọ́ ti 200 million naira 200 million naira tó ń kan tó òun ló rà lójú àlá. Lójú àlá bẹ́ẹ̀ ni sàyín wá ń fọ́nà káàkiri pọ́lọ́ ti ṣe láì mọ̀ pé mọ́tò yìí ò kì í gbariwo ṣàdédé ni mọ́tò náà pòórá. Eléyìí nílò àdúrà. Ẹ jẹ́ kí ìránṣẹ́ ìkó múra dáadáa owó ogó kan ń bọ̀ níwájú ẹ̀ ṣùgbọ́n kò gbọdọ̀ sọ fún ènìyàn títí yóò fi tẹ̀ lọ́wọ́ nítorí pé ohun tó lè sọ di ńlá tí àwọn ẹlẹgbẹ́ rẹ ó tẹrí wá fún ni àmọ́ tí ó bá ẹ lè sọ létí àwọn ènìyàn á fojú kàn án àmọ́ kò ní tẹ̀ lọ́wọ́ ìkìlọ̀ ni lórúkọ Jésù ogun ayé ò ní borí wa. Lédè ìfànjẹ bá mọ̀ ọ̀dọ̀ yín kí ló wà ń bẹ̀. Ìyàwó ilé kan ló lálàyé o. Báwo ló ṣe la? Ó níṣe ni òun rí ara òun. Ó múra bí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé. Bó ṣe tòmọ̀rí náà ló tò mọ́rùn gẹ́gẹ́ bí ìyàwó tá a fẹ́ mú lọ sórí pẹpẹ. Ṣùgbọ́n nígbà tí ó wo ẹ̀gbẹ́ rẹ̀ kò rí ọkọ níbẹ̀ kò wáyé pé kí ni ìtumọ̀ èyí. Tí o bá ti lálàá bẹ́ẹ̀ tí ò rí ọkọ ńbẹ̀.
iya e te so o te loko le eni iyawo le kan lola lana yen ni pe iranse yen o gbadura dada ko fi ogun eku ojijibu kia kia e je ko lo tinu awe ati adura odo meta ko lo be olorun gbogbo eto ni eku lori mi oluwa yidanu loruko jesu e je odo aguta o ma tu osele amen yen ni lo adura Brojide so wa nbe apostle ngba ti ranse iko ti o le ka haleluya la lanta kun wa ki haleluya si lara gbogbo oju e la lanta kun bo o tun wa ri odo nla ni waju e to kun rerere o tun ri odo nla ni waju e idiwo lona mejeje loju ala to ba ri owu alanta kun iyen tumo si idiwo to ba ri odo nla iyen tumo si idiwo mejeje lo nilo adura e je ko lo fun itusile lodo awon iranse olorun to ba wa ni itusi re to ba le se be ogun na de se loruko jesu ona la fun amen se de evangeli ba mi odo yin so wa nbe beni daddy kilo wi iranse kunrin kan lo lalaye ba lo se lo oni se ni ago ohun du gboranran igba to si ma gbe ipe na ohun ti won so fun ni wipe won ti yin bon pa aburo re o loju ala beni sir ah ti aburo e ko gbiyanju lati gbadura ti won ba lala ko yin bon pa loju ala be ti won so fun iyen ni rohin e ojikeji iyen so fun eniyan pe ko sora gidigidi onejibiti o tu wa legbe lowo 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 won a lu njibiti ye pe eyan fe le binu so pe o n fe para o ko sora gidigidi loruko Jesu ogun aye o ni bori e amen o ko ti won ba fi lo lakoko yi ko fi gbadura ko de sora ko ki e sara nitori pe jibiti o n be ni tosi e mo wa gbadura gbogbo e to n gbo mi e tewo loruko Jesu ori re o ni gba ko ni amen ori re o ni gba ko amen ori re o ni gba ko ni amen gbogbo ni ja amen Jesu oluwa wa amen papo ile ni mo wa mo go kiki olorun se ti oba asiri sore asore kiri baba ma ku ise o Jesu omo maria mo gbadura fun gbogbo en ton gbo mi ibi kibi to ko wa to ba ta tin gbo won mi ikere lele yi o gbogbo owo ogun laye owo eru loruko Jesu ko faye sile amen wa do mi dara amen Jesu oluwa wa amen ah mo fe ran awon oro jade o de ma sise agbara bibeli pe lanu re gbo emi o si kun bibeli pe pupo o wi pe o ran oro re jade o de mu won larada emi o mo iru ogun ti ndoju ko tabi ogun ti o ndoju ko je ki so fun o ni opolopo igba awon omo alade won ma so won deru omo alade aye a ma so won di eru eniyan lo ma gbadura aimoye awon ti pe won o ki so omo alade to pada doba nipase adura gbigba igbese ati afi ara eniyan sere wo mo so fun o pe ogun to ma nja eniyan okun ni won won ma pase e si ara won ni be gege na ni awon eru won a fi chain mu okan lohun won a fi mu ekeji won a fi mu eketa be ni won ma nse mo ni won ma ko awon kan si ara ipamo awon kan won yi la fi gbadura mo de mo pe loruko Jesu o ma bonu ogun patapata amen mo ni wa bonu ogun amen wa bon ninu ogun amen to ba se se fun o so ori adura yi lateni ni Sunday a gbadura lori awon ta pe ni okun ogun okun ogun gbogbo okun to ba ri o le lo lati fi gbadura o pada ja okun yen ni be ni ojo ta ba ti ja ni ojo Sunday mo gbadura se ni ogun je ni eru iba je bi se re ni iba je le boya le baba lo ti wa orun ma ja loruko Jesu amen o gbo ni waasu ni ni ori kewa ni ese keje e gbo nkan ti oni waasu so Solomon ni so to lagbara e ka jade ki lo wi mori awon omo odo lori esin mori awon omo odo awon eru mori won lori esin eru lori esin omo odo lori esin yes ati awon omo alade awon omo alade awon omo oba yes orin bi omo odo ni awon wa orin bi omo odo ni ile ki lo so yi bo ba se si ara re ni emi ti so sori olorun bo ba se mu lo se ma mu aye niyan mo ni ko mu lati bere ta ba so pe di o g onitumo ajedo to ba de mu g o d that is god to ba mu olorun ateyin wa ba be to ba mu lati waju wa
depend on how you handle him. Bẹ́ẹ̀ni ma handle ènìyàn. A lè bíyàn sílé ọlá kọ́mọ̀rọ̀ lálò. Wọ́n lè bíyàn sínú ogun kógun má dẹ̀ já. Bọ́ bá ṣe múra ẹni. Èèyàn lè bọ́ kúrò ní ogun tó bá lè gbàdúrà. Èèyàn ló máa múra láti gbàdúrà tó fi máa bọ́ pátápátá mo dẹ̀ gbàdúrà. Lórúkọ Jésù wà bọ́ nínú ogun. Àwọn òfin ẹrú jẹ́ tó lágbára púpọ̀. Wọ́n á mú òòlù. Wọ́n á fi lu ẹnu ẹni tó jẹ́ ẹrú tàbí etí rẹ̀. Ìwé Ésódù òun pàápàá sọ ní orí ìkọkànléní ogún ní ẹsẹ̀ ìkẹfà. Ó sọ̀rọ̀ tó lágbára yíjà wà Facebook. Ẹ bá mi ṣí à program yẹn. Àdúrà ló ń gbà ó. Agbára ò kì í gbà. Mo dẹ̀ mọ̀ pé lórúkọ Jésù. O ni se ru oruko Jesu. Amen. Ayé o ni ko leru. Amen. Ayé o ni ko leru. Amen. Ogun ni ja o. Amen. Ami ti nbe lara re. Taye fi ni o lara. Ami ti nbe lara re. Ti won fi npo loju loruko Jesu ami yen ma pare. Amen. E ba mi wo Exodus chapter 21 and verse 6 kilo wi. Nigba na ni ki Oluwa re. Aha. Ki o mu lo soda won ni dajo. Aha. Yo si mu lo si enu ona. Yes. Tabi si opo enu ona. Oluwa yo si fi olulu ni eti. A mu olulu, a fi lu ni eti. Yes. A si ma sin titi aye. A de ma sin titi aye. Ah! Olu yen tumo si ami tan ma fi si eniyan lara. Ta ba fi ami eru si eniyan lara. Toba de ile ise kan o le ma iba ni we to da en ti o kawe to le ma so gae e gba mi dada la so ko o ro pe won kan o kan de fi ati bi kan won promote e amoye to ti o to ti doga ti won de demote e pada seyin leyin igba to doga ti won demote e ki lo ro pe o fa ese yen ko ami ti nbe lara re ni ami eru ni ami eyin be ni oko eyin ti o ki je ki ma ti ma nu o lo a so mo le sibe to lati gbadua lati bo kuro ninu e la san ko awon to mo lo fi si o ki se wo lo fi se ra re o wa loju kan na awon le pere den koja re titi awon ti je pe oko ni se won ti koja won ti o fa take e won ti wa doga mo lowo elu ara ko lo po ti mo ti wa nbe ani mo ti le po ti kan ti pe ti pe ala won to ba won be ani won koja won won awon awon eyan won o fa take e won o fa take e o wa joko ti be o mo po lati gbegbese o n lati bo lote yi bi oluwa ti nbe ti emi e wa ni wa ju oluwa ti emi duro loruko Jesu o ma bo amen o ma bo amen o ma bo amen romu ori kefa ese kere ni logun o so kankan e ka fun mi ẹyin ko mọ pe ẹni ti eyin ba jọwọ ara yin lọwọ fun so ti ri oba en to ba jọwọ ara re lọwọ fun yes bi eru bi eru lati ma gbọ ti re lati ma gbọ ti re eru eni ti eyin ba gbọ ti re yes ni eyin se en to ba jọwọ ara re fun ni to ba jọwọ ara re sọwọ ọlọrun o gbọ niyan iba je pe eru ese lo se mo mo tesoju iba je pe eru aye ni mo tesoju to ba ti ye re o ba ti si ajoku sowo e ti iye ba ti si akoko to lati bo niyan ile aye ta wa yi ibi ti olorun fi sile fun olukaluku lati naja ti e bo se wu o le na laaro o le na losan o le na lale bo ba se ba na ni olorun ti fi territory bi sile fun eniyan ti angelu o ba wa lo eniyan ni angelu o ni wa physical lati onko because territory eniyan leleyi ibi ti eniyan ti npase ni olorun se fi ase so wa won woli re fun isi agbara fun itusile fun idande tori pe territory eyan leleyi o wa so awon angeli di iranse fun awon eniyan nile aye ni because o mo pe ibugbe eniyan ni aye ibugbe eniyan ni aye e de mo pe bibeli pe laari awon eyan mi ni awon eyan ka wa bibeli te fi ye mi eru te mo npa mi gbati ba kade be Genesis yen to pe o ni ru ohun baje tori pe o da eniyan inu ohun baje tori pe o da eniyan ti olorun to da eniyan to ba le pe pe wa inu o ti baje pe o da yin o de o ye ki ye si wa mo pa won te jo ngbe te jo wa oju fe ni ore o denu ni aye o fe ni fo afori eni ateda eni o mo awon to wa ni bi oro e now o mo awon to ta leru Joseph awon egbe re lo ta leru now o mo ta ta ni won ta ni ogun fadaka ogun owo fadaka
won ta o en ti je je pa jo bi won kan na o aba kan na won de ta ni ogun fadaka owo ha eniyan ma le o mo gbadura mo gbe to ngbo mi emi o mo ti won ta ninu aye re to wa pa iwo loju loruko jesu te natality e je odu aguta o ya ko ra pada loruko jesu amen gbogbo tan ba pe ni okun lo mu data fi ba ti gbadura lo mo fi gbadura a pada jani ni ojo sunday bo mi dada to ba ponjo to ba lo oja o fo besi to jadanu dada ni ko ba apere igbagbo la ndo kan won ifun lati fi gbadura ko le mo pe onelu adura mo mo kankan daju gbogbo agbara tin di dati yo lenu loruko ni awon ba won wi loruko jesu amen o lati pori ogun wa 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 pori ogun ni o ne ni asale o ma ni agbara nu fu ape lati pade ni asale o ne o ma je oru itusile patapata lone ati ola la gbe se program na Benny, ori lati boni to ori program osey o ma ni agbara a ma wa nbe ni one ati ola isoru ni mejeji e wa gbo gbogbo anagbara tin dide ti yo lenu o do ma ba won wi e pariwo o kun eru o jalara ni ori adua lati aboto oja mo dupe lowo olohun baba se bi oba fun ore to se ninu aye mi ore nla ni mi o le ka tan sugbon se meji kan ore gba ko gbin ni ko je ki ni oju ekun lori omo lodun yi o sele pe mo gbo program gbo se bi oba ore mi kan lo introduce si mi pe ki mo gbo nigba ti o le ti se mi o lo dede ise ni mo gbo fun sugbon so ore fun mi lori awon omo mi meji ti mi o le gbagbe lai lai titi ma fi ku o sele pe mo wa si ogbomoso mo ra omi baba se bi oba mo rororo tin ba de ti dele gbogbo awon mo nule wa gbogbo won ni mo ma han not o sele pe omo mi kan omo obirin ohun ni mo mu dani ko ready lati lo nkankan ko si nkan to kan nurse ni o kan ma jade lo o wa dojo yen o se wole mi ma gba to gbe omi yen to mu ko de dagbere fun mi po hun lo bi kankan emi mi o ti lo bi se ni later mo wa mi ori me mi se fileni o wa di ale bo se den lo ba kan lo ba sare bo mommy mi baba se bi oba sore laye ohun o mi baba se bi oba sore laye ohun mo ni kilo de o mo mi baba se bi oba ta ba kuku gbe fun oni mu ibo lo ti lo mi baba se bi oba o ni kilo wori tebo oni ko so mi nbe mo oni gbogbo e lo hun mu ohun tun fi we ko n to jade o wa jade lo re kan lo wa pe nile ko lo bi se pe ko wa sin ohun lo bi kan o sin lo nigba ton de be on lo ko eru ni moto won on accident lojo na driver jona gbogbo moto yen jona mo dupe ni owo olorun baba se bi o ba pe omo mi nikan ati ore re ni won ye nitori ko fa ore yen bole pe ohun o lo mo se nkan ti moto yi fe se bayi ohun o lo mo ko ohun bole o bole o de mo re bole bi moto se jona niyan mo dupe iwo le ri ko mami sare wa gbaye gala re o ko to pe e ja poruko jesu lekan emi mi mo lekan eyin o fe ru lara mi o ya ja ti a poruko jesu poruko jesu poruko jesu emi mi mo o ya ru lara mi o ja je e ja ti a poruko jesu fani lati mo wo telecast e ba mi share e pin kakakiri gbogbo eni to fi owo re share video
o fa iru lare mi ati o ya jade ba mi e ti akega iru gbe iru lara mi eyi ami iru lara mi o ye shibole o ya dua o ma desu o ma desu o ma desu a mi mi bo a iru lara mi iru ke iru lara mi ma jade ro so jade mi ya mi ya mi ya ma jade ro so jade mi ya mi ya mi ya ma jade ro so jade mi ya mi ya Oluwawa amen gbogbo eyin te ti ame da oya ame ru jade amen gbogbo eyin te wo mi lori start time wo mi lori cable ame ni ke mo se dewa ame ru jalara yin amen a ame isiru eyin owo isiru egbo oluwa jehova oya e jade amen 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 e jade gbadu ele eyi lo kan e so pe eru eru ti aye gbele mi lori eru eru ti aye gbele mi lori that's load of slavery eyi eru eru ti aye ti gbele mi lori ti aye o fi pon mi le ina shifo e lori bi pe adu a o ko jesu o ko jesu o ko jesu e mi mo eru eru ti aye gbele mi lori ani to de ki jenya ole je o ya ya shifo oni lojo kejila ninu osu keje gbogbo eyan e kan ba mi share video pe 12 times gbogbo eyin te ba mi share gbogbo eyin te like video yi gbogbo eyin te love e loruko jesu e to serumo amen gbogbo eyin te wo mi lori start and lori cable loruko jesu mu e to serumo amen ehn mo gbadura loruko jesu oku ti won fi nso ti o je ko orogolo ogun ti won fi so ti o je ko rona lo loruko jesu ina jada ni amen ti o ba le sami adura momo baba ku si sa to nwo mi okun eru ti won fi so togotogo ti o je ko orogolo ni le baba re ti o je ko orogolo ni le iya re loruko jesu ina jada ni amen mo gbadura fun gbogbo eda to gbagbo lori ife se bi oba loruko jesu o ma rogolo amen ni oruko jesu kristo oluwa wa amen o pariwo oluwa mi o okun aru ti won fi so mi ti o je ki rogolo ti o je ki rana la olu e ba mi jada na so da dua oruko jesu oruko jesu oruko jesu amen mi mo aye na ni o okun aru ti won fi so mi ti o je ki rana la olu ja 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 mama baba onku sister to nwo mi loruko jesu ogada godo awon agba
ti won fi di o ti o je ki ogo re o jade loruko Jesu ina tara o ya ko jabe agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kinde se bi oba agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kinde se bi oba olorun mustafa se bi oba pe e ko wa ati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of Christ church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun re agerara pe ogun keran agbara ti mo nilo ti ma fi bori ota mi ida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sa la lagbara o to bori ogun to de kokoro fagbara re han lori mi kinde se bi oba olorun alagbara nla mo gbe owo mi soke be ni mo se gbe owo soke ni ageju be ni awon mo so bere si segun oru mo gbe owo mi soke gbogbo e to n gbo mi lati oni lo a se segun ko wa aye re hey wo di asegun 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 o ni segun mo la se ti baba mama te mi mo yesu oluwa wa loruko jesu oro re adayo amen wa de se bi oba amen lagbara olorun ni asale a ma wa ni lufu ape bawo lo se ma de lufu ape to ba ti nbo lati ilu eko wa koja mowe wa koja redeem camp wa sumo sale to ba ti rin seju meji lati redeem camp si sale wa ti ri sabord yen baba se bi oba ko duro nbe o ma ya si apa left e o ti ma ri sabord yen wa de so fun awon asobode wa nawo si bi ti program wa o ma ni agbara to ba nbo lati sagamu lati ibadan abi abekuta lati bi abe bri sagam yen o ma drive like 5 minutes o ti ma ri sabord yen ni apa oto nbe bere lo awon asobode won nawo si ibi ti program wa o ma ni agbara ni asale yi gbogbo ko eru ni ara re on lati ja on lati tesuwaju ipo kan be to wa waju re on la kan be ta ko mo sugbo ko kan lo da oju emi wi loruko oluwa olorun awon ogun okun yen ma ja loruko jesu aye re ma fo aye re ma fo oru one ati oru ola la fi se program yi ta ba ti pare ni saturday a o pade ni ilesa saturday ni role lago merin ati sunday ni role ni ago merin bakana ibo la o ti pade ni ilesa ni okoromaja road ni biuri expressway okoromaja road biuri expressway ibe la o ti pade ko ati ti banawa nbe ibe la o ti pade o ma ni agbara afẹ anoti leyen is a vigilant afẹ anoti iru program be o ni tumo eni kan gbo amọ mi to wa to tin gbo mi mo duro bi woli olorun alaye mo so bi aso tele gbogbo agbara to gbe ode loruko jesu won ma gbina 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 aye ra fo won ma dara fun o be ni ori jesu oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message yes or delay 080-820-8888 loruko jesu wa ri anugba amen tolorun ba fi si olokan lati se okohun fun ise iranse yi call number sile 303267-0285 bo tin se da me wa re to nsan ore re to nsan ore majemu re loruko jesu ibukun la o ma gbonu aye loruko jesu amen o ni salai ni amen bo ba call number yi oruko wo lo ma gbe jade Mustafa Solomon Moses lo ma gbe jade 303267-0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko jesu aye re afọ aye ti e se birthday leni ati oni wedding anniversary mo fe sure fun yin e te wo yin siwaju mo duro bi woli olorun alaye bi mo se duro mi o da duro
emi sotele si aye re loruko jesu ase otun ase ogo ase ibukun ase igbega ko wo aye re loruko jesu aye ra netuma e je ja kore fun won. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Ni wo yi amodun to ba ran ti ojo oni loruko ni o ma busayo o ti wa ninu ogo loruko Jesu opodun lo lo laye wa yo ni bori e ori ko ni bori e egbe apere agbo soke mo fe ya si mo loruko Oluwa ni mo ya si mo en to ni gbogbo agbara en to ni pa en ti ase nbe ni ara re to ti nbe de nu re mo so fun o loruko re e apere igbagbo yen o ma si si agbara o ma se itusile o ma se dande ogun ni kori e ma abo daju o ma lori o ma bori oro buku fun o o lo se be o kun ye loruko Jesu gbogbo ta pe ni okun egun atokun eru e ti o fi nfa o seyin o ya ja o dominera o ma dara fun wa le se bi oba be ni o Jesu Oluwa wa amen koju si enikan so fun pe emi gbagba le ri ko ipinle Ekiti ti setan lati gbalejo Oluwa apostle doctor SMO Mustafa JP Deo Ekiti for Christ 2021 open air crusade o ti ya o ti ya Ekiti keti etu ya ye jade ma bo wa deru se olorun alaye omimi to mi gbogbo agbaye titi fun sami ati se yanu lana woli ti na mi mo jo yi ninu e apostle doctor SM Mustafa baba sebi oba Ekiti for Christ open air crusade o ma bere lojo Monday July 19 titi wo Friday July 23 odun yi ni Ekiti Parakwa Pavilion o wa lona New Yin Road lagbe Central Bank adu Ekiti ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo o ba gbe oro aye eto Jesu ni Yanubo, Arugu ojo ti jeta lati danu aduwa re. Akori soji yi ni divine. Iranlowo la toke wa. Loruko Jesu. O ti di dandan ki wa na se bi oba lodun yi. Ni gbogbo adawole re